Ni uruko Jesu Kristi Oluwawa. Amen. Adupelo mo Ebuleo. Yatike ayobalit. Ebuleo kuse Oluwa. Ijo Olorun eyin agba ijo council members, all members of the church, Ebule. Choir, from 2004, this used to be one of the forefront choir in this house. Me and my family, don't suffer. I'm working at Stilwell. Good. Amen. The warnings. Ekusha Oluwa. Okay, you vacated the place. Okay. God bless you all. Etu ti awa fun. Etu pataki ni. Ijeri ti owo Oluwa owo Oluwa ore ofe Oluwa ni igbesi aye baba wa jue Akintunji Akanni fun ogori odun ati iya wa Victoria eyan kini e stand fun abegbe tori ojo yen ki baba to gba won bebe won do wale ko to pe won abi o je unu bi abegbe Akanni 74 years e ti de ke ko e ti de ke ko ti se awon yan Jerry of your Lord. Praise the Lord. Not a wheelchair. Only watch my people show. Ibati ama wole yenu ono aba wole ohun ti mori ohun ni fotu baba ati mama akole to wa nibe won celebrating is it our icons while alive. Children, clap for yourselves. Oti ijolong ulungu ni nipati awa baba iwalayi ẹni ọmọ àti ẹyin tó ti jágun wọn ẹyin tí wọn ṣe oore fún ẹ ṣe kí ni ẹ yé wọn sí
pe iyesi fun awon obi wa nipa ti won se kini ba won wa laaye baba e ku oriire ngba ti a ti ki wa gbẹrẹgbo lerida gbẹrẹgbo wa. Thank God, all published letter no sit down. Letter to one more for me, only. Ojo kejila, oshu imoba, letter no. Me ase se jiroro lori ebi. Bí ẹ̀mí ọlọ́run ṣe darí ohun tí a ń fẹ́ ní àyẹ́sì ó yẹ kí ìjọ diocese kó ṣe kí ni òye wọ̀n sí òun ló fi ọwọ́ kọ́ Anglican Church A received 10/12/2022. Congratulations, sir. Thank God for the grace given to you to serve as a lay reader. Thank you for your services. May God bless your new age and the years ahead of you. Eyin ati iya ni adura yi wa fun. You will thereafter bear the image and title of evangelist. Ipò akàwé mímọ́ nínú ìjọ wọn ṣèdánwò wọn gba sàtífíkẹ́tì àlùfáà ló ń yàn wọn a mú wọn wá síwájú bíṣọ̀pù a gbà sí ipò náà láti ṣiṣẹ́ nínú ìjọ àlùfáà tó mú wọn wá. Ọdún mélòó ni àlùfáà máa ń ṣe tí ó fi rìtáyà? 70. So lérìdà at 70 should equally what? Rìtáyà. But evangelist has no retirement what? Age. Títí di ọjọ́ tó sọ pé olúwa ò ṣe mí. That is why we thought of honoring you with this. Please come forward. Ẹ wá síwájú. All ministers of God, come forward. Diocese of Ekiti-Oke. Lay reader stroke evangelist, but in his case, evangelist license. Yeah. Evangelist Joel Akintunji Akanni of St. Peter's Anglican Church, Ọtun.
is a licensed diocesan evangelist. So we got a couple of houses here after the ash. If you do about the family. Within our dances and jurisdiction, witness our hand and seal this day, 22nd December, in the year of our Lord, 2022, and the 18th year of our consecration. Somebody do our car, Psalm 112. Make it close. Yeah. Close. Ti yo pe mi buru aya re ti mu amokan
tẹ̀lé Olúwa. Àyà rẹ̀ ti múlẹ̀, kì yóò bẹ̀rù, títí yóò fi rí ìfẹ́ rẹ̀ lórí àkọ́. Evangelist, ṣe ṣe ìránṣẹ́ rẹ̀ lásìkò yìí.
Evangelist. Ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ báwo? Àṣegbé. Mósè, ọgọ́rin ọdún ni ó gbé tí Ọlọ́run fi pè é. A gbé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́. Ó sì ló, ó ṣe iṣẹ́ náà fún ogójì ọdún. Ọlọ́run sì fún ní ìlera pípé. Ó rí ìdojúkọ lóríṣiríṣi ọ̀nà láàrin ẹbí pàápàá ọgbógunti nínú gbogbo rẹ̀. Ó ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́ náà. Ó lè wà ní Akintunji.
àwọn ẹlẹgbẹ́ yín tó wà nínú ìbọ̀rìṣà ní agbègbè yìí nínú ìlú yìí ọ wà ní wọ̀nsí ọ wà ẹ wá wọn kọ ẹ sọ fún àwọn ohun rere tó wà ní kristi tẹ́tí gbọ́ tẹ́tí gbà bí ẹ bá sì ṣe é ṣe ẹ máa jábọ̀ fún àlùfáà pé ohun tí olúwa lò mí láti ṣe olúwa ló dèrè ọkàn bẹ̀tà ìfúrúgbìn lásán ẹ bá ti sọ àti gbà ẹ̀mí mọ́ ọlọ́run ni ó ṣe kíni yóò wọ ayé wọn lọ a ò dàbí ìjọ tí ó jí àgùntàn alágùntàn ìdí ni tí a gbà yí sí ipò evangelist àwọn tí ẹ bá sì fi ọ̀rọ̀ yìí lé lọ́wọ́ kí làwọn náà á ṣe yẹs àwọn tí yóò lè máa kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú ẹ kọ wọn bí wọn ṣe ṣe kíni wọn á ṣe kọ ẹlòmíràn that's the work of an evangelist kì í ṣòro mẹ́gà kì í ṣòro certificate báwo lẹ ó ṣe ṣe ẹsẹ kẹẹ̀ẹ́dógún ṣáàpọn láti fi ara rẹ pọ̀ níwájú ọlọ́run bí ẹni tí ó yege aṣiṣẹ́ tí kò ní láti tijú tí ó pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ìsìn ẹ ò ní láti ṣe kí ni láti tijú ọ̀rọ̀ òtítọ́ a sì ti gbé ní bẹ́ẹ̀lì náà léyìn lọ́wọ́ ẹ ó ṣe àṣeyege ohun tá a gbé léyìn lọ́wọ́ àṣẹ ni ìgbà míì àwa ènìyàn a bá pa ewúrẹ́ tàbí àgùntàn darí pé ìwo ẹ oníṣègùn náà nínú wá ṣe wá yọ ìwo náà wọn bá ti sá tó gbẹ ó bá yẹ ajẹ ẹran ewúrẹ́ náà àbá yìí jẹ a wà máa fi wo yẹn halẹ kínní wọn kó sínú ẹ o ta bá wí fún ẹ gbọgbọgbọ àbàdí pàdé tuntun ẹ àánú bá ṣe ń pè gèdè yẹn tó pọfọ yẹn tí ò bá sọ ẹ tó bá dá mọ lẹnu kínní wàhálà kí ni ó máa wá káàkiri epo ohun tí ó ṣẹlẹ̀ ni mo fojú mi rí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí ọmọ pé àlùfáà pọ̀ àlùfáà kékeré ó ti bí ẹnu ọ̀nà àkọọ́lẹ̀ pápá àlùfáà kékeré ni epo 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 wọ́n wá epo torí kò tíì ṣe kí ni èyí tí a gbé léyìn lọ́wọ́ timothy okeji orí kẹta ẹsẹ kẹrìndínlógún àti kẹta lélógún èyí tí a gbé léyìn lọ́wọ́ kí la pè é ìwé mímọ́ ó sì ní kí ni tí ó ní ìrísí ọlọ́run ni ó sì ní èrè fún ẹ̀kọ́ kí ló tún ní èrè fún ẹ̀kọ́ ìwé mímọ́ ni ó ní ìrísí ọlọ́run ó sì ní kí ni ó sì ní èrè fún ẹ̀kọ́ fún ìbániwí fún ìtọ́ni fún ìkọ́ni tí ó wà nínú òdodo ṣẹlẹ̀ àwọn ohun tí ó wà fún mi ìdí nìkan fún mi lèyìn lọ́wọ́ ẹ wá ààyè láti máa kà á ọ̀pọ̀ àwọn kan ló ń káàkiri káàkiri ọ̀nà ìjẹun wá wọn làwọn polówó kristi a bá ti bẹ̀rẹ̀ sínú aago ń gbà wọn bá yá ilé kan ti jáde wọn aṣọ ní ibo
wọ́n ní ilé àdúrà ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀sísíṣẹ́ mẹ́lì wọ́n ní òkú wọ́n ṣe kéde wọ́n kà á ibùdó agbára ẹ̀ ti fẹ́ wá nígbà tí yàn méjì mẹ́ta bá sì wá wọ́n wá gbàdúrà ohun tó wá fi tọ̀ wọ́n á fi pè ní ọ̀dá òun wá fi ṣe kéde wọ́n gbé lé wọn lọ́wọ́ evangelist ní ìjọ wa kò rí bẹ́ẹ̀ níwájú gbogbo ìjọ ènìyàn ọlọ́run la fi gbé lẹ́yìn lọ́wọ́ ẹsẹ̀ kẹtàdínlógún. Kí ènìyàn ọlọ́run tí ó lè gbé tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Iṣẹ́ evangelist irú iṣẹ́ òun ló jẹ́ iṣẹ́ rere. Pẹ̀lú ìkìlọ̀ orí kẹrin ẹsẹ̀ karùn-ún. Ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo. Máa ṣe kí ni? Máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo. Máa ṣe kí ni? Máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo. Kí ni ìdí tí what do you say, call advice? Ìmọ̀ràn yìí fi ṣe pàtàkì. Ènìyàn lènìyàn jẹ́ pẹ̀lẹ́ nínú ohun gbogbo ló mú ìṣẹ́gun wá. Pẹ̀lẹ́ ẹ̀mí Ọlọ́run ló lè fúnyàn ní ìwà pẹ̀lẹ́. Ọlọ́run bá sì bẹ̀rẹ̀ sí tọwọ́ yìí ṣe ohun ìyanu. Pẹ̀lẹ́ lọ́wọ́ yín. Torí ìgbéraga ó máa bá iṣẹ́ ìránṣẹ́ rí. Torí ẹ̀ la fi ní. Máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo. Máa farada ìmọ́jú. Ṣeṣẹ́ ìbájẹ́lísì. Ṣeṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láti pé nítorí à ń fi rírú bọ́lá sí. Dásọ̀. Iṣẹ́ náà ò tí tán. Ibo la wá ní kẹ́lọ́ báyìí láti ṣiṣẹ́ ìránṣẹ́ náà. Gẹ́gẹ́ bí Kristi ṣe rán wa. Ẹ̀yin lórí dàṣà àti evangelist wọ́bì. Ẹyin ìsọ̀rọ̀ fún wa. Mark orí kẹrin ìdílógún. Ara ẹ̀ṣẹ̀ kí ni
gbàdúrà fún wa. Ṣùgbọ́n lérìdà kò lè gbé wọ́n ní àlùfáà lórí pé òun gbàdúrà Evangelist. Pẹ̀lú àṣẹ bíṣọ́pù ló yá gbọ́wọ́ ní canon lórí. Bàbá máa wò canon evangelist. Ó jìnà sí àbí kò jìnà. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ bíṣọ́pù ó gbọ́wọ́ ní ọmọ lórí tó jẹ́ canon. Ó sì súnlẹ̀ orí yẹn sì mọ gbogbo yìí in Jesus name. Táyé Kẹ́hìndé ẹ̀kú olóore ní iṣẹ́ ìránṣẹ́. Èmi àti Táyé a sọ̀rọ̀ lánàá a fẹ́ ẹja ṣùgbọ́n a ò jà. A sọ̀rọ̀ jílẹ̀. Gbogbo wọn kò yẹ lọ. When you change your mind, let us know. Mama, ṣe bí àdúrà Anglican ní gbà nígbà tí a bí wọn. Ògì Anglican kọ́ ni wọ́n mu ni. Omi Anglican kọ́ ni wọ́n mu ni. Ṣe bí iná Anglican wọ́n jẹ. It is well with you. Amen. My older brothers, God bless you. Amen. Bí bàbá àti màmá ṣe ti ń mọ Kristi, ẹ̀yin náà ẹ jẹ́ kí àwọn ọmọ yín kọ́ ṣe kíni. Wọ́n mọ Kristi. Ẹ ó kò ire oko délé o. In Jesus name. Bí ẹ fìmọ̀ ṣọ̀kan láti ṣe eléyìí fún àbò àwọn òbí. Heaven is glad. The whole church do rejoice. And that's why we collaborate with you to celebrate it in this way. I fi ikú dẹ̀rù ba ẹni. Àwọn ni ìṣáájú dà. Àwọn tó kọ́ chọ́ọ̀chì yìí dà. Ta ni òní tẹ̀lé wọn? And at 80 and 74, ṣe sọ pé ẹ̀rù ikú gbà yìí nígbà tẹ mọ Jésù. Jésù yìí títí ayé ẹ̀rù ikú kò bá rí mọ́. That is it. Ìgbà tọ́lọ́run bá ní ó yá between now and 120 years. Ẹrù pé ẹrù ò ní báyìí torí wọn ti súre fún yín. Ẹ ti ṣe é. Ẹ jẹ́ kí wọ́n jẹ́. Ẹ pe àwọn ẹbí àti ará ó ṣojú ẹ̀mí wọn. Sincerely we are glad. You are blessed in Jesus name. Please be seated. Ẹ̀yin àgbà tó wà ní gbogbo ẹ̀yin àgbà ẹ dìbò dúró. Gbogbo ẹ̀yin àgbà láti age 60, 70, 80, 90, 100 tó wà níbí. Ẹnu ohun tí ojú yín rí yìí lè fi gbàdúrà fún yín ara yín àti àwọn ọmọ yín báyìí. Òbí ọdún yẹn ohun tí ojú yín rí tètè yín gbọ́ yìí lè fi gbàdúrà fún ara yín. Bẹ́ bá sì ṣe béèrè pé Olúwa ṣe é. Pẹ̀lú ẹyin àti àwọn ọmọ yín Olúwa dáhùn pray. Ẹ̀yin àgbà ẹ gbàdúrà fúnra yín. Ohun tójú yín rí yìí ohun títí yín gbọ́ yìí. Ìgbà wo lẹ fẹ́ kí àwọn ọmọ kí wọ́n fohùn ṣọ̀kan kí wọ́n parí pọ̀ láti ṣe irú ẹ̀ fún yín. Ọlọ́run àlàyé sọ fún wa gbọ́, kó àníyàn rẹ̀ lé Jésù lọ́wọ́, àbọ̀.
àwọn ìjọ wọn ṣe é lójú ẹ̀mí yìí lórúkọ Jésù Kristi Olúwa wa. God bless you.